lè yé a. Àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀. Wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò Monday, you are a liar. I will pull you down. Shall be well with you. Á dára fún yín. Àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Ọ̀tá fẹ́ pa lóko kò ṣeé pa. Olùgbàlà gbé mi sókè lójú. Ọ̀rẹ́ mi, kí ló dé tó fọwọ́ lẹ́rán tó forúkọ tẹ̀pá ìrònú? Ṣé kò tó rò ni? Bíi ti bò ó. Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni o. Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. Gbogbo kíni? Gbogbo nìṣe níbi tí Olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù. Láago 7 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church 1 Ganiu Muraina Close, Ajelogo Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803 629 7770. Ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣe. Everlasting Father, Bàbá ayérayé, I am that I am, èmi ni tí ń jẹ́ èmi ni, the beginning and the end. ìbẹ̀rẹ̀ àti òpin. We thank you this morning A dúpẹ́ lọ́wọ́ yín lówùrọ̀ that before we are here, wípé ká tilẹ̀ tó débí you are already here. lẹ́yìn tí wà níbí. You have already positioned all the agents in the strategic Ẹ places ti mú gbogbo àwọn áńgẹ́lì wà ní ipò tí ó tọ́ in order to ban the strong man in our life. láti lè gbé ọkùnrin alágbára nìdè nínú ayé wa. Thou be exalted in the name of Jesus. Kí orúkọ yín di gbígbé ga lórúkọ Jésù. As we are about to eat manna from heaven, Bí a ti fẹ́ bẹ̀rẹ̀ sí jẹ mánà láti ọ̀run, every uninvited spirit gbogbo ẹ̀mí tá ò fìwé pè be banned forever in the name of Jesus. ẹ wà lórí ìdè títí láé lórúkọ Jésù. Holy Spirit, Ẹ̀mí mímọ́, speak to us. ẹ bá wa sọ̀rọ̀. Let's be seated. Ẹ jẹ́ kí a jókòó. You are in the church. Ó wà nílé ìjọsìn. You are thinking about those who owns you. Ló bá bẹ̀rẹ̀ sí ronú àwọn tó jẹ ọ́ lówó. He has already stolen your blessing. Ó ti jí ọkàn rẹ àti ohun ìní rẹ gbé lọ. He doesn't want you. He doesn't want you to receive your blessing. Níṣe ni kò fẹ́ kó rí ìbùkún rẹ gbà. He's a thief. Ó lè ní ṣe. He's a thief. Ó lè ní. Satan will never come as an enemy. Sátánì kì í wá ní wá bí ọ̀tá ẹni. He will just come to you just like a friend. Òun á wá sọ́dọ̀ ẹni bí ọ̀rẹ́. His message to you is very, very precious. Iṣẹ́ ìránṣẹ́ tó dẹ̀ fẹ́ jẹ́ fún ọ, ó ṣe iyebíye fún. Very, very fascinating. Ó fanimọ́ra pípọ̀. Very, very fascinating. Ó fanimọ́ra. His message or his preaching is very, very gentle and very fascinating. Ọ̀rọ̀ ẹnu rẹ̀, ohùn rẹ̀, ó tutù púpọ̀, ó sì fanimọ́ra. He will never attack you like as an enemy. Kò ní dojú ìjà kọ bí ọ̀tá. No. He will just come in slowly Níṣe lá wọlé wẹ́rẹ́ wá bá ọ. until he will steal your properties. He Títí a fi jí ni ní ohun ìní lọ. will steal your heart. Títí a fi jí ọkàn ẹni lọ. Once Satan steal your heart, Ní kété tí Or èṣù steal your bá heart. ti jí ọkàn rẹ lọ, that's the end. ó ti tán nìyẹn. You can remain in the church of God for donkey years O lè wá pẹ́ títí bíi mọ́pẹ́ nílé Olúwa without receiving the blessing of God. láì rí ìbùkún kan gbà. Because Satan has already stolen your heart. Nítorí pé Sátánì ó ti jí ọlọ́kàn gbé sá lọ. You fail to release your heart to God. Níṣe ló kọ̀ láti jọ̀wọ́ ọkàn rẹ fún Ọlọ́run. He has already stolen your heart. Ó ti jí ọkàn ẹni gbé lọ nìyẹn. And armed robber. Sátánì jẹ́ adigunjalè. Armed robber. Adigun ni. Armed robber. Adigun ni. There is nothing you have that Satan cannot steal. Kò sí tí èèyàn ní tí Sátánì ò lè jí gbé lọ mọ́ lọ́wọ́.
Because he's a strong man. nítorí pé alágbára ọkùnrin ni. He's a strong man. alágbára ọkùnrin ni. These are the reasons why you must not joke with your life. ìdí rèé tó fi gbúdọ̀ fàyè rẹ ṣàwàdà. Before I finally surrender to Jesus, kó tó di pé mo jọ̀wọ́ ayé mi fún Jésù pátápátá. Satan bastardized my life. Sátánì mọ̀ ṣe mí báṣubàṣu o. But the day I knew that this is the strong man, ṣùgbọ́n ní ọjọ́ tí mo dámọ̀ wípé ọkùnrin alágbára ni rèé. that behind my backwardness, èyí tó ti wà nídìí wípé kí n máa ní ìfàsẹ́yìn. since that day, látọjọ́ náà I never sleep. èmi ò sùn mọ́ o. Both day and night, lọ́sàn-án ni lóru I used to pray. ni mò ń gbàdúrà. Every night, vigil. ní gbogbo òru ìṣọ́ òru ni. Even today, kódà lónìí mọ́júmọ́. yesterday, we pray mọ́júmọ́ till òní. 12 o'clock. a gbàdúrà. I woke up again and started praying. lẹ́yìn yẹn mo tún padà jí mo tún gbàdúrà. Satan, Sátánì he doesn't sleep. kì í sùn tiẹ̀. The Spirit of God, ẹ̀mí Ọlọ́run he doesn't sleep. òun náà kì í sùn. Jesus, he doesn't sleep. Jésù kì í sùn. The Spirit of Satan doesn't sleep. ẹ̀mí èṣù náà kì í sùn. Two of them are watching you. àwọn ẹ̀mí méjèèjì náà ń ṣẹ̀ṣọ́ lórí rẹ. If care is not taken, tó o bá wá ṣọ́ra. they will steal your life. Sátánì á jí ayé rẹ gbé. You must be very careful. o nílò láti kíyèsára. Who specialize in stealing people's joy? Sátánì iṣẹ́ àmúṣe rẹ̀ láyé òun ni kó jí ayọ̀ èèyàn jí gbé lọ. He wants you to be crying every day. níṣẹ́ ló fẹ́ kí ìwọ máa sunkún lójoojúmọ́. He doesn't want you to rejoice. kò fẹ́ kó o ní ayọ̀. Then number 2, health. bẹ́ẹ̀ ni a máa jí ìlera ènìyàn á jí gbé lọ. He can steal your health. a máa jí ìlera ènìyàn lọ. Today, headache. èní orí fífọ́. Tomorrow, backache. ọ̀la ẹ̀yìn dídùn. Next week, lẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀. leg pains. ẹsẹ̀ ló ń ro. Every day, ní gbogbo ọjọ́. you just be crying. ìyá kan máa sunkún náà ni. Because the strong man has already stole your health. nítorí pé ọkùnrin alágbára ni ó ti jí ìlera pípé àgọ́ ara rẹ̀ ó ti jí gbé sá lọ. There's no prosperity. a sì máa gbé ìṣerere ènìyàn á jí gbé sá lọ. Your prosperity ìṣerere ènìyàn can be stolen wọ́n lè jí gbé lọ. through this strong man. nípasẹ̀ ọkùnrin alágbára yìí. You are in the presence of God. ò ń bẹ níwájú Ọlọ́run. You are sleeping. àló ń sùn. Yes. bẹ́ẹ̀ ni. That's for him to steal your health, Ayé- to steal your joy. ààyè ló yọ fún yẹn láti jí ni láyọ̀ àti And ìlera property. lọ àti ohun ìní ènìyàn And your prosperity. àti ìṣerere ènìyàn. To come to the church is not a problem. láti wá sílé ìjọsìn kì í ṣe wàhálà. For you to listen to the word of God ṣùgbọ́n fún ọ láti wá tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. is a problematic issue. èyí gan ni ìṣòro tó le. For him, fún òun for Satan, Sátánì to steal your heart, láti jí ọkàn rẹ gbé it wasn't a problem at kì í all. ṣe wàhálà fún o. Your heart will just be going here, ọkàn á máa lọ like káàkiri this, like this, káàkiri like this. káàkiri. People will be looking at you as if you are in the church. àwọn èèyàn á máa wojú rẹ bí ìgbà tó wà ní ṣọ́ọ̀ṣì And you are lóòótọ́. not in the church. bẹ́ẹ̀ o ti kúrò ní ṣọ́ọ̀ṣì. Has already stole your heart. ọkàn rẹ ó ti di àjígbé sá lọ. Your heart has been stolen away. wọ́n ti jí gbé lọ. Another one is glory. bẹ́ẹ̀ ni a máa jí ògo ènìyàn gbé. Glory. a máa jí ògo ènìyàn gbé. We have so many people today, a ní ọ̀pọ̀ ènìyàn lónìí. even in the Christendom, kódà nínú ti kìrìsìtẹ́nì. initially ní ìbẹ̀rẹ̀ they have been blessed. a bùkún fún wọn. Blessed a bùkún fún wọn. with series of gifts. wọ́n á tún fún wọn ní ẹ̀bùn púpọ̀. The potential that God has deposited in them àlùmọ́nì tí Ọlọ́run ti fi jí ìkí ayé wọn. have been stolen away. a ti jí gbé e lọ. We have already had so many pastors, so many prophets in this world. a ti ní ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn oríṣiríṣi wòlíì láyé. They are no more on the race. ṣùgbọ́n wọn ò sí nínú ìrìn àjò mọ́. They are no more there. wọn ò sí níbẹ̀ mọ́. Because the glory have been stolen. nítorí pé ògo ni a ti jí gbé lọ. Why? èrèdí. Because of their carelessness. nítorí wípé wọ́n fọwọ́ yọ̀ bẹ́kẹ́ máyé wọn. Samson, the strong man, Samson ni ọkùnrin alágbára. because of his
carelessness. nítorí wípé ó fi ọwọ́ yọ̀bọ́kẹ́ máyé Because of rẹ̀. uncare attitude. nítorí wípé kò fi ọwọ́ gidi mú ayé rẹ̀. His glory was taken away. a sì gbé ògo rẹ̀ agbésá lọ. He lost his glory. ó pàdánù ògo. Even his 2 eyes were plucked out. bẹ́ẹ̀ ni a yọ ojú rẹ̀ méjèèjì jáde. And he was dancing before the idol. ó bẹ̀rẹ̀ sí í jó ijó níwájú òrìṣà. What a shameful thing. ìgbésí ayé ìtìjú gbà. What a shameful thing. ìtìjú gbà ni. What a barbaric attitude. ìhùwàsí tí kò dára rárá. Because of his carelessness, nítorí àìkọ́rasí rẹ̀. Satan came. sátánì dé. Satan came. sátánì wá. What's he looking for? kí wá ló ń wá kiri. Samson, where are you? samson ibo ló wà. I need your glory. ògo rẹ mo fẹ́ gbà. Give it to me now. gbé ògo rẹ lé mi lọ́wọ́. And he released his glory. bẹ́ẹ̀ ni samson jọ̀wọ́ ògo rẹ̀ lé And lọ́wọ́. his glory was taken away a sì gbé ògo rẹ̀ lọ. through Delilah. nípasẹ̀ arábìnrin delilah. You know Delilah, I told you. mo ti wí fún yín tẹ́lẹ̀. Everybody that present here this morning, a ní gbogbo ẹni tó ń bẹ níbí lówùrọ̀ yìí. there is a Delilah follow you. delilah kan máa ń tẹ̀lé ọ. Delilah is following you. delilah kan ń tẹ̀lé ọ lẹ́yìn. He's at your back like this, ẹ̀yìn rẹ ló wà báyìí. watching you ó ṣe ló ń wù ọ́. to befall you. ó ń ṣọ́ kó o tì ó ṣubú. If you don't be careful, tó o bá wá ṣọ́ra. if you don't pray very well, tó o gbàdúrà dáadáa. you will fall. wá ṣubú. Many people are falling. ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣubú. Even if you are not a pastor, kódà you tó are o not a bá tẹ̀ prophet, jólùṣọ́ àgùntàn. remember that we have so many people today whom God has helped. ṣèrántí wípé ọ̀pọ̀lọpọ̀ la ní lónìí tí ọlọ́run ti ràn lọ́wọ́. God has catapulted them to the higher level. tí ọlọ́run ti gbé wọn sí òkè téńté. But now, ṣùgbọ́n báyìí they are nowhere to be found. a ò rí wọn mọ́. Some of them have more than 5 cars, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tẹ́lẹ̀ wọ́n ní bí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ márùn-ún. 5 houses. bí ilé márùn-ún. Yes, because they subject their life to the hands of Delilah. ṣùgbọ́n nítorí pé wọ́n jọ̀wọ́ ayé ara wọn fún delilah. Their life was fully submitted to Delilah gbogbo ayé wọn náà gbélé ọwọ́ delilah. through Satan. nípasẹ̀ sátánì. Because all that character emanated from Satan's kingdom. nítorí pé àwọn ìwàkúwà yìí ọ̀dọ̀ sátánì ló ti ṣẹ̀ wá. And they ruined their life. ó sì ti bẹ̀ báyé wọn jẹ́. You, ìwọ as you are looking at me, bí o ti ń wò mí yìí. if you remember, if you trace back your life, tí o bá bojú wẹ̀ ìwọ ayé rẹ. you will know that initially it wasn't like this. ìwọ náà wò wípé kò mà rí báyìí nígbà kan. At least I had my own car before. ṣèbí tẹ́lẹ̀ mo ní ọkọ̀ tí mo ń lò. I built my own house. mo ti kọ́ ilé kẹ́. Eh? I used to spend money. èmi á máa náwó bó ṣe wù mí. I used to give people cars. èmi á máa fúnni ní mọ́tò. What happened? kí wá ló kọlù ọ́. The strong man ọkùnrin alágbára ni. who is roaming around, èyí tí ó ń lọ who is káàkiri. looking for whom he will devour, tó ń wá ẹni tí ó pàjẹ́ ni. due to your own carelessness, nítorí àìjákúnra rẹ. due to your own carelessness and uncare attitude, nítorí àìjákúnra rẹ àti fífọwọ́ yẹpẹrẹ mú nǹkan. the strong man entered ọkùnrin alágbára ni yọ wọlé. and is stealing away your property. bẹ́ẹ̀ ni ó sì jí ọ ní ohun ìní lọ. Steal everything. ó jí ohun gbogbo lọ. Look at the kind of life you are living now. ìwọ náà wo irú ayé tó ń gbé lọ́wọ́lọ́wọ́. Because all the property have been stolen away. nítorí gbogbo ohun tó ní láti jí gbà Due mọ́ to your lọ. carelessness. nítorí àìkíyèsára rẹ. Now you cannot even pay your house rent. lọ́wọ́lọ́wọ́ ò lè sanwó ilé rẹ. To pay your school fees, the school fees of your children. láti It's sanwó another ilé problematic ìwé issue. ọmọ rẹ wàhálà míì tún ni. To eat láti jẹun 3 square meal ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́. is a problematic issue. wàhálà tún ló jẹ́. And it wasn't like this before. bẹ́ẹ̀ kò rí báyìí tẹ́lẹ̀. But due to your care attitude, nítorí wípé ò jákúnra. the man just came in ọkùnrin náà sì yọ wọlé wá. and stole all your property. ó sì jí ọ lóhùn ìní lọ. You must be careful. o nílò láti kíyèsára. Satan is a notorious killer. sátánì
ó jẹ́ oníkúpani. He's a notorious armed robber Bẹ́ẹ̀ ni ó jẹ́ adigunjalè ńlá. who is at alert anytime to take away people's lives. Ẹni tí kìí sùn tí kìí tó gbé tó ṣàfẹ́ pa àwọn ènìyàn sọnù. A notorious killer. Òun jẹ́ oníkúpani A burúkú. notorious armed robber. Bẹ́ẹ̀ ni adigunjalè ní ṣe. You always look for your downfall. Òun á máa wá ìṣubú rẹ kiri ni. Whereby you are climbing up the mountain of glory. Ní ìgbàkúgbà tó bá ń gun àkàsọ̀ ògo lọ. He's not happy. Inú èṣù ò dùn. He's not happy. Inú rẹ̀ ò dùn. And he has millions of agents. Bẹ́ẹ̀ ni lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ aṣojú òun ló dà sáyé. He will send them to you Á wá rán wọn sí ọ to bring you down. láti já ọ lulẹ̀. That is why I said he's a notorious killer. Ìdí rèé tí mo fi sọ wípé oníkúpani ni. It's also, he doesn't sleep. Bẹ́ẹ̀ ni kìí sùn. He's ready to take away people's life Ó ṣetán láti gbẹ̀mí àwọn èèyàn. and prevent them from fulfilling their dreams and God's purpose in their life. Bẹ́ẹ̀ ni kò ní gbà láéláé wípé àlá rere tí èèyàn ní kó mú ṣẹ tàbí kó mú ìpinnu Ọlọ́run ṣẹ nínú ayé rẹ̀. His plan is to bastardize your destiny. Ète Sátánì náà ni wípé kó o ṣe àyànmọ́ rẹ báṣubàṣu. The good destiny that you have chosen when you are coming into the world. Àyànmọ́ rere tó yàn nígbà tó ń bọ̀ láyé. Just to bastardize it. Òun fẹ́ láti bà á jẹ́ ni. When you are coming into the world, Nígbà tó ń wọnú ayé bọ̀. you are coming into the world with your destiny Ó ń in your wọnú hands. ayé bọ̀ pẹ̀lú àyànmọ́ rere rẹ Your lọ́wọ́. destiny is in your hands like this. Ọwọ́ rẹ báyìí ló gbé sí. Then Satan will turn it like this. Sátánì á wá dojú ẹ̀ bolẹ̀. Say you, Pé ìwọ you, yìí. you will never make it. Láyé wọn ò ní jẹ́ kó támú. Because me as a strong man, Torí èmi ọkùnrin alágbára yìí. I know what your father did to me when I was in heaven. Mo mọ ohun tí bàbá yín fojú mi rí nígbà tí mo wà lọ́run. He sent me away from Ṣé that ló lé glorious mi house. jáde kúrò ní ilé ológo? That glorious house. Ilé ológo ni. I'm a talented singer. Akọrin tó mú yányán ni mí. I used to remain in his presence every day, Èmi á máa wà níwájú rẹ̀ ní ojoojúmọ́. singing. Kí n sì máa kọrin sí. I'm the one that making him happy. Mò ń kọrin tó múnú rẹ̀ dùn. All of a sudden, Ṣùgbọ́n lójijì he sent me away from ló that. lé mi kúrò níwájú ẹ̀. Now, Torí bẹ́ẹ̀ báyìí. you are coming into this Ìwọ world ò wọnú ayé bọ̀ àbí? with this glory. Àtògo ọwọ́ rẹ. You are joking. Àwàdà ẹ̀ pọ̀. You are joking. Aláwàdà ni ọ́. Your father Bàbá rẹ. bastardized my life. Ó báyé tèmi jẹ́. I'm going to ruin your life. Èmi náà máa run ayé ẹ. That is the secret behind all these things. Àwọn àṣírí tó ń bẹ lẹ́yìn ogun wa ni. If you don't be careful, Tó o bá wá ṣọ́ra. you can ruin your life by yourself. Ìwọ fúnra rẹ gan o lè run ayé ara rẹ. Yes. Bẹ́ẹ̀ni, If you are ready tó o bá wá ṣe tán. to submit yourself to Satan, Láti jọ̀wọ́ ara rẹ fún Sátánì. he's ready to ruin your life. Sátánì gan ṣe tán láti run ayé rẹ. He's a notorious killer. Ó jẹ́ oníkúpani. He will never, that good dream that you had, Àlá rere. Satan will not allow your good dream to come to reality. Láéláé Sátánì ò ní jẹ́ gbà wípé àlá rere yẹn kó wá sí ìmúṣẹ. That your good dream Wípé àlá rere that you rẹ dreamt, tó o ní yẹn no, láyé no, láyé no way. kò sáyè. I will never allow that dream to come to pass. Èmi ò ní jẹ́ gbà láéláé kí àlá rere yẹn kó ṣẹ. Satan is a destroyer Sátánì jẹ́ apanirun. and a devourer Bẹ́ẹ̀ ni ó jẹ́ ajẹnirun. who goes about seeking for who to devour and destroy their souls. Bẹ́ẹ̀ ni ó lọ káàkiri. Ó wá ẹni tí a parun. Ó wá ẹni tí a jẹrun. Tá sì pa ọkàn wọn run títí láé. Listen again. Tẹ́tì. Satan is a destroyer, Sátánì jẹ́ apanirun. a devourer Bẹ́ẹ̀ ni ó jẹ́ ajẹnirun. who goes about seeking for who to devour and destroy their souls. Ó sì ń lọ káàkiri. Ó wá ẹni tá a parun tá a jẹrun. Tá sì bà ayé wọn jẹ́. One of my classmates, Ọ̀kan lára àwọn tá a jọ ka kíláàsì. this is a very long time. Ó ti pẹ́ o. I saw him one day.
mo bá pàdé lọ́jọ́ kan. and I preached to him. mo wàásù fún. He said, Julie, ó ní Julius, Julius I'm not ready. mi ò ṣetán o. You know, not that I will not accept Jesus, kì í tiẹ̀ ṣe pé mi ò ní gba Jésù o. but my plan is that ṣùgbọ́n ètò mi ni pé I need to have a very good wife. mo gbúdọ̀ ní aya rere náà. Then have another one. kí n tún wá ní Like 3 wives. bí ìyàwó mẹ́ta lẹ́gbẹ̀ẹ́ mi. One will be following me wherever I'm going to. ọ̀kan lá máa jẹ́ àtẹ̀lé mi. One will remain in our village. ìkan á wà ní ìlú wa lọ́hùn. Peradventure, bóyá o. I travel to our village. mo rìnrìn àjò lọ sí ìlú wa. Another one is there for me that will cook. ìyàwó kan á wà ń bẹ̀ tá a máa so oúnjẹ fún mi. Then bẹ́ẹ̀ ni I will have another one màá wá tún ní ìyàwó mi. as a secretary. gẹ́gẹ́ bí akọ̀wé mi. You know, I'll be roaming around women like this. pé láàrin obìnrin mo ti ń jẹ mo ti ń mu. I said, why don't you give your life to Christ? mo ní èé ṣe tó fi fayé rẹ fún Jésù. Seek ye first the kingdom of God. ẹ kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà. All other things. ohun gbogbo tó kù. All other things ohun gbogbo tó kù. shall be given unto you. òun ni àfikún fún yín. The problem everybody is having now, ìṣòro tí kálukú ní lónìí. we seek for money, for cars, we seek for cars, money, good death, every good things of life. òun ni wípé ohun tá a kọ́kọ́ ń wá kiri òun lówó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti ohun mèremère ayé yìí. Until I make it, àfìgbà tí n bá tamú láyé o. I will never give my life to láyé Christ. mi ò ní jẹ́ fayé mi fún Jésù. Remember that ẹ rántí pé He's a destroyer. Sàtánì apanirun ni o. He will destroy your soul. àbáyé rẹ jẹ́. Hey, I don't have child. mi ò lọ́mọ o. Once I have child, tí n bá once I ṣàjàjà have a lọ́mọ child, tí mo then jàjà ní ọmọ I kan will give my life to Him. màá wá fayé mi fún. By the time I get my own apartment, nígbà tí mo bá ti kọ́ ilé ara mi. hey, that will enable me to serve Him diligently, màá wá lè sìn tọkàntọkàn báyìí. wholeheartedly, màá sí pẹ̀lú ọkàn diligently, pẹ̀lú ìfọkànsìn without any problem. láìsí wàhálà o. You are joking. àwàdà rẹ pọ̀. You are joking. ó ń ṣàwàdà. Remember, He's a Rántí. destroyer. apanirun ní í ṣe. He's planning to destroy your soul. ó ti ń ṣètò láti pa ọkàn rẹ run. My friend that I'm talking about, ọ̀rẹ́ mi tí mo sọ nípa rẹ̀. after I preach all like I lẹ́yìn told, tí mo ti wá gbogbo ìwàásù tí mo lè wà. now he said, I'm not ready now. ó lóun ò ṣetán sẹ́. One day, lọ́jọ́ kan he traveled to Kogi State. ó rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Kogi. He called me ó wá pè mí. and I told him, mo wí fún pé I'm on my way to our village mo ní èmi ń lọ sí ìlú wa for báyìí a revival. fún ìsọjí kan. Say you with revival. ó ní wọ ṣá pẹ̀lú ìsọjí. You don't have rest. You ó don't tẹ̀ rest. sinmi rárá. Eh? Today, Ibadan. Òní Ìbàdàn. Today, this is too much. ó lè ti pọ̀ jù. I said, I'm on my way already. mo ní mo tẹ̀ ti wà lọ́nà. Can you come to our village? ṣé ẹ̀yin náà kájọ pàdé nílé bí. No, àwọn not ní yet. rárá o. I have a business that I'm doing there. mo níṣẹ́ kan tí mò ń lé lọ́wọ́. When he was coming, nígbà tó wá ń bọ̀ after 1 week, lẹ́yìn ọ̀sẹ̀ kan. he was coming to Lagos. ó wá padà bọ̀ lẹ́kọ̀ọ́. He was inside a car. ó wà nínú mọ́tò. Suddenly, lójijì. the car somersaulted more than 10 times bẹ́ẹ̀ ni mọ́tò rẹ̀ gbókìtì ó ju ẹ̀mẹ́wàá lọ. and he lost his life. ibẹ̀ ló sì pàdánù ẹ̀mí rẹ̀ sí. When I heard about this, nígbà tí mo gbọ́ èyí I was so happy. inú mi ò dùn. Internally, I was weeping. nínú mi mò ń sunkún. The reason why is that, ìdí náà ni pé which means ó túmọ̀ sí pé we are not going to meet at the last day. a ní pàdé ní ọjọ́ ìkẹyìn. There is no way we can meet together. a kò sí bá a ṣe lè pàdé mọ́. And the Bible confirmed that ìbéèlì sì wí pé we are going to see ourselves a ó ríra wa at the last day ní ọjọ́ in the ìkẹyìn presence of God. níwájú Ọlọ́run. ọ̀tá fẹ́ paná ògo kò ṣeé pa olùgbàlà gbé mi sókè lójú. ọ̀rẹ́ mi kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú. ṣé kò tó rò ni. bíi ti bò ó. ìwọ náà wò kò síṣẹ́ kò sọ́kọ
kò sówó bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni o. ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. gbogbo kíni. gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa prophet dr jb kumoluyi ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù láago méjì àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní the world bible church 1 ganiu muraina close ajelogo ketu lagos. fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803 629 7770. ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣe.